Otasansan rédíò and TV. Asiri Iku Mohbad ó wá jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn atrocities tí àwọn gúrùpù yẹn àwọn Malians ó ti jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ atrocities tí wọ́n commit. Àìmọye ayé aláyé ọmọ ọlọ́mọ ni wọ́n ti bàjẹ́ nítorí àti jẹ́yàn, nítorí àti lógo tiwọn. Lára wọn ni DJ Splash. Ẹ wò bá ṣe sọ ọmọ yẹn dà. Ẹ wo ìgbà tí ọmọ yẹn ò tí ì dọ́dọ̀ wọn, tí ò tí ì tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn. Ẹ wo ẹ̀yìn ìgbà tí ọmọ yẹn tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn tán. Ẹ wo bá yí ọmọ yẹn ṣe dà. Ẹ̀kọ́ tó pọ̀ ó ń bẹ nínú ikú Mohbad tó yẹ ká kọ́ fábíàmọ tó tọ́, fọ́dọ̀, fáwọn òbí. Ẹ̀kọ́ pọ̀ nínú ikú Mohbad. Ara ẹ̀kọ́ tó wà nínú ikú Mohbad ó ní wípé àìkọbiara, àìjẹ́ abiyamọ gidi ìyá tó bí Mohbad. A lè pé ó kún tó jẹ́ kí ikú Mohbad kó tètè yá bó ṣe yá yẹn. Ẹ jẹ́ ká wo ìyàtọ̀ nínú ìyá tó bí Mohbad àti ìyá tó bí DJ Splash. Ṣé ẹ ti rí yàtọ̀? Ṣé ẹ ti rí yàtọ̀? A gbọ́ wípé láti bí ọdún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn ó ní ìyá Mohbad ló ti fi Mohbad sílẹ̀ pẹ̀lú bàbá rẹ̀ pé kán máa ṣayé wọn tó gba bòmíì lọ. Bóyá látàrí bí nǹkan ṣe sáfẹ́rẹ́ tí ọmọ wípé Mohbad lérí olúwa Ọládìméjì promise tí ọmọ wípé yóò padà dọmọ ológo. Ìbá jẹ́ pé ìyá Mohbad ó wà pẹ̀lú Mohbad pẹ̀lú bàbá rẹ̀ ni. Ìbá jẹ́ pé wọ́n jọ ìyá Mohbad àti bàbá Mohbad, ìbá jẹ́ pé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, wọ́n jọ gbọ́ra wọn yé, wọ́n jọ dúró ti Mohbad ni. Ikú Mohbad kò bá mọ̀ ti yá bó ṣe yá yẹn. Wọn ò bá jọ fi ọgbọ́n kọ́gbọ́n, fi oríkorí, fi èrò mérò, wọn ò bá jọ wá bí wọn ó ṣe gba Mohbad sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, àwọn agbára òkùnkùn tí wọ́n ń lépa rẹ̀ kó tó di wípé ó padà jọ́lọ̀ nípè. Tó bá jẹ́ pé wọn ò kàn tiẹ̀ láyàká pé wọ́n wò pé ọmọ náà lè lógo, tí wọ́n wò níran, tí wọ́n gbà fún tó fi sign deal pẹ̀lú Malian record. Nígbà tó wá wọ Malian record tán tí nǹkan bẹ̀rẹ̀ sí yí padà, ó di yí pé ọmọ ò gbádùn ara rẹ̀ mọ́. Wọn ò bá ti dígìrì, wọn ò bá ti jọ koríkorí, ìyẹn ìyá Mohbad àti bàbá Mohbad, wọn ò bá ti jọ wọ́ ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ Mohbad kó tó di gbogbo ìgbà tó ń pariwo pé gbogbo ìgbà tó ń fojú winá àwọn ìṣòro yẹn. Wọn ò bá ti koríkorí, wọn ò bá ti ké síta, wọn ò bá ti wá gbogbo ọ̀nà àbáyọ láti gba ẹ̀mí Mohbad là. Ṣùgbọ́n látàrí àìbìkítà, àìsípapọ̀ àwọn òbí Mohbad, àìmọ̀ bí ìgbésí ayé Mohbad ṣe ń lọ fún ìyá rẹ̀ kò jẹ́ kí ìyá rẹ̀ lè mọ bó la ṣe rìn, ìgbésẹ̀ wo là á gbé láti gbẹ̀mí Mohbad là. Ìṣẹ̀lẹ̀ yẹn wá ń kọ́ wa pé gbogbo abiyamọ ó fẹ́ jẹun ọmọ tí ò fẹ́ ṣàṣedànù àfi kó dúró tọmọ o. Gbogbo abiyamọ tó fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ jẹ tí ò fẹ́ ṣàṣejẹ àfi kó dúró tọmọ. Ó rí i pé gbogbo tó ń bá ní níkápá, ritually, financially, morally ni kó fi dúró tọmọ o. Ẹ wo bí DJ Splash
ọlá wípé òbí DJ Splash ìyá rẹ̀ pàápàá jùlọ ìyá rẹ̀ torí pé ìyá DJ Splash ó jẹ́ ká mọ̀ wípé bàbá DJ Splash ti kú ṣùgbọ́n ìyá DJ Splash ó dúró tí ń tiẹ̀ lóòótọ́ ló ní Naira Marley ó wá tọrọ DJ Splash lọ́wọ́ òun pé kí àwọn ọmọ mú lọ káwọn train rẹ̀ káwọn jọ máa ṣe káwọn jọ máa wà ó lòun fọwọ́ sí lóòótọ́ nígbà táwọn èèyàn sọ wípé fún gbèga DJ Splash náà ni ṣùgbọ́n lẹ́yìn tí DJ Splash tó tọwọ́ bọ̀wé àdéhùn tó dì pẹ̀lú Naira Marley àwọn Marlian record ó ní ìgbésí ayé DJ Splash ló bẹ̀rẹ̀ sí yí padà ṣáìdá ṣùgbọ́n ọlá yìí pé ìyá DJ Splash ó dúró ti DJ Splash ó mọ bí ìgbésí ayé DJ Splash bó ṣe ń lọ kò ní kí ló kàn mí kò pé bó bá ṣayé rẹ kó ṣayé rẹ sọ pé bó bá ti fẹ́ dà kó dà ó dúró ti ọmọ rẹ̀ DJ Splash ló jẹ́ kó tètè wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ DJ Splash débi tó dé yẹn kò bá mọ̀ jẹ́ yí pé DJ Splash náà ní òbí tó dúró ó ní ìyá tó dúró tì ní gbágbágbá tó mọ bí ṣe ń lọ bó ṣe ń bọ̀ tó mọ̀ wípé tó mọ̀ tí òbí rẹ̀ mọ̀ wípé ọjọ́ alẹ́ òun náà ni ọmọ òun ó ṣeé ṣe kó jẹ́ pé DJ Splash náà yóò ti bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ ó ṣeé ṣe kó jẹ́ pé ipò tí DJ Splash yẹn wà yẹn kọ́ náà ni yóò wà lẹ́yìn pé kan sẹ́pẹ́rẹ́ jù kan lọ ààrẹ kan tó wà nínú ìṣẹ̀lẹ̀ fún DJ Mohbad nìyẹn bẹ́ẹ̀ ni àwa ń gbọ́ wípé ìyá Mohbad yẹn náà ló wá padà lọ jókòó sí ilé Mohbad tó kọ́ sí Lẹ́kì lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti fi Mohbad sílẹ̀ ẹ̀ráyé ọ̀tọ̀ lábíamọ́ ọ̀tọ̀ lábíaya àti jẹ́ èèyàn ọmọ ọwọ́ Ọlọ́run ló wà àtọwọ́ òbí pàápàá jùlọ ìyá ní ipa tó pọ̀ láti kó lórí ọmọ bẹ́ẹ̀ ni kò sì sí béèyàn ṣe fẹ́ ṣiṣẹ́ ọmọ tó fẹ́ jìyà ọmọ tó fẹ́ dúró tọmọ padà là tí ò ní rántí òbí tó bí o tí ò ní rántí ọmọ tí ò ní rántí ìyá rẹ̀. Ìwọ òbí ìyá tí ọba wá kọ ìrakọ̀ kàn mẹ́ o ti bí ọ náà ìwọ náà bíra rẹ tó bá ti fẹ́ yà kọ yà sí ọmọ tó o bá bí tọmọ yẹn tó bá padà jéèyàn àti jẹun ọmọ rẹ dọwọ́ Ọlọ́run wípé Ọlọ́run ló lè so gbogbo tí ò yẹ ẹ̀dá ó yẹ Ọlọ́run ṣùgbọ́n kí iṣẹ́ rẹ wọ́n bá jẹ́ àṣedànù kí gbogbo òbí kó dúró tọmọ